From the news desk of Diamond 88.7 FM Iroyin, this is news around the world. In the headlines, Ghana President to chair Buhari's book launch. Presidential Election Tribunal adjourns pre-hearing as Tinubu opposes live broadcast of proceedings. Obi condemns Anambra killing, condemns American embassy. On the foreign scene, Indonesia's communication minister arrested in corruption case. On the exciting scene of sport, Bosso expresses satisfaction over flying Eagles' friendly draw against Colombia. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Iroyin. My name is Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887FM and YouTube Diamond FM Iroyin. We'll bring you details of the news after this break. Please stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back. Now the news in detail. President Nana Akufo-Addo of Ghana is expected to chair the public presentation and launching of 2 new books on the legacies of President Muhammadu Buhari on Friday, May 19 at the State House Conference Center, Abuja. Senior Special Assistant to the President on Media and Publicity, Garba Shehu, said the chairman organizing committee for the event, Babagana Kingbe, other distinguished guests expected at the book representation include Asiwaju Bola Ahmed Tinubu, the President-elect, and Senator Kashim Shettima, the Vice President-elect. The books for public presentation are State of Repair, How Muhammadu Buhari Tried to Transform Nigeria for the Better by Anthony Goldman, a former journalist and former Africa editor of the Financial Times of London, and The Legacy of Muhammadu Buhari by Senator Abu Ibrahim, former representative of Southern Katsina Senatorial District in the National Assembly. The federal government has advised the incoming administration of the President-elect Bola Tinubu to strengthen anti-corruption and reform-minded agencies to effectively contribute to robust economic and public finance. Speaking in Abuja at the unveiling of the Gender and Environmental Reporting Frameworks for Nigeria's oil, gas, and mining sectors, the Minister of Finance, Budget and National Planning, Zainab Ahmed, and anti-corruption agencies were well positioned to guide and shape government policies. This came as she stated that the latest frameworks put together by the Nigeria Extractive Industries Transparency Initiative would help in resolving the negative impact of oil, gas, and mineral exploration in host communities nationwide. The Presidential Election Petition Tribunal in Abuja today adjourned to Friday, May 19 for a continuation of pre-hearing in the petition by Peter Obi, the 2023 Labour Party presidential candidate, against the President-elect Bola Ahmed Tinubu. The court, headed by Justice Haruna Samani, fixed the date after the failure of parties in the petition to agree on documents, among other reasons. Meanwhile, a mad drama occurred between both camps of the Labour Party on which group should be in court, as the national chairman Julius Abure and the party's factional chairman Lamidi Apapa were in court to represent the same party.
but the tribunal refused to take an appearance for the Labour Party, while Justice Haruna Samani noted that if two persons are making an appearance for a party, they will not be put on record. Still on the Presidential Election Tribunal, the President-elect Bola Ahmed Tinubu has opposed the application by his closest rival, Atiku Abubakar, and the People's Democratic Party, PDP, for a live broadcast of the proceedings of the election petition. In response to the application, Tinubu and his vice, Kashim Shettima, through the team of their lawyers led by Chief Wole Olanrewaju, said the application is an abuse of the processes of this honorable court. They implored the Presidential Election Petition Court to dismiss the application, arguing that the relief demanded by the applicants is not such that the court could grant it. Peter Obi, Labour Party presidential candidate in the last election, has condemned the killing of two staff members of the United States of America Embassy and two policemen in Anambra State yesterday. Obi, in a series of tweets today, sympathized with the deceased, the United States Embassy, and other charitable international agencies involved. Recall that the U.S. Embassy staff were attacked at Obaru local government area of Anambra while on a humanitarian mission to the state. The news across the world is reaching from Diamond 88.7 FM Ilorin. We'll go on a break. After that, we'll bring you more news on the foreign and sports scenes. Please stay with us. On social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. You're still listening to the news across the world from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, Indonesia's Communication and Information Technology Minister Johnny Plate has been arrested in a corruption case related to a telecommunications project that resulted in a loss of more than $500 million to the state exchequer. According to reports, Plate was taken into custody today after showing up for questioning at the Attorney General office in the capital. Footage showed Plate leaving the prosecutor's office in handcuffs and wearing a detainee pink vest. Muhammad Yusuf Ate, head of the Development Finance Control at the prosecutor's office, said the corruption case cost the state $539 million, adding that the losses included fictitious payments for the base stations that have not been built. Still on the foreign scene, authorities in Lesotho have declared an indefinite curfew in the hope that curtailing the movement of people at night will help curb gun violence in the small southern African kingdom. The curfew, which came into force yesterday, comes just days after a prominent radio journalist was shot dead in a killing that shocked the nation. According to a notice published in the government gazette, curfew is imposed on all persons throughout the Kingdom of Lesotho, with effect from today between 10 o'clock at night and 4 a.m. in the morning. In sport, Flying Eagles and coach Ledan Bosso admitted Tuesday's friendly against Colombia strengthened the team ahead of their participation at the 2023 FIFA Under-20 World Cup. Bosso's side, which had made it to the final of the competition twice in the past, rallied from 2 goals down to hold the South Americans to a 3-3 draw in Buenos Aires. The West Africans will take on the Dominican Republic in their first game in Mendoza on Sunday, while Italy will be their next opponent on May 24. They will round up their group stage campaign against 5-time winners Brazil 3 days later. With that, we've come to the end of the news across the world, but before we go, here is the recap of the major highlights.
Ghana President to chair Buhari's book launch. Presidential Election Tribunal adjourns pre-hearing as Tinubu opposes live broadcast of proceedings. Obi condemns Anambra killing. On the foreign scene, Indonesia's communication minister arrested in corruption case. On the exciting scene of sport, Bosso expresses satisfaction over Flying Eagles' friendly draw against Colombia. Did you know that Jebba Railway Bridge, which was completed in 1915, was the first bridge to connect northern and southern Nigeria? Now you know, and Diamond FM says, enjoy every moment each day. Present to you by focusing on what makes you and others around you happy. For news coverage or information about happenings around you, contact our newsroom on 0916 062 7526. The news across the world was edited by Mukhtar Ajelogbo, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Good evening. rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. Rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. Kápolówó ọjà káyé bú bá jẹ́. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́. Ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. Ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. Ẹ pariwo Diamond, Diamond FM. Ẹ pariwo Diamond, Diamond FM. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. Ẹ kúrọ̀lẹ́, ìròyìn jákèjádò àgbáyé la mú tọ̀yìn wá láti kàn ní Diamond 88.7 FM Ìlọrin. Ààrẹ ilẹ̀ Ghana ni ó jà lága níbi ètò ìsísọ lójú ìwé tí wọ́n kọ lórí ọ̀rọ̀ ààrẹ Buhari. Ilé ẹjọ́ tribunal àtúngbẹ́ọ̀nà ìbò ààrẹ ni wọ́n sún ìgbẹ́jọ́ àkọ́kọ́ wọn síwájú gẹ́gẹ́ bí Tinubu ṣe tako gbígbé ètò náà jáde lóní tààràtà. Òbí bẹnu àtẹ́lu ìṣekúpani ní Anambra ó sì bá ní kẹ́dùn pẹ̀lú àwọn iléeṣẹ́ ìgbàwé ìrìnnà ilẹ̀ Amẹ́ríkà. Nílẹ̀ òkèèrè, wọ́n náwó gan mínísítà fẹ́tò ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ Indonesia fẹ̀sùn ìwà bàjẹ́. Lẹ́ka tèrè ìdárayá, Bosso fi ìtẹ́lọ́rùn rẹ̀ hàn lórí ìfigagbága dọ́gbandọ́gba fi eléyìí ti Flying Eagles nílẹ̀ wa tí wọ́n ní pẹ̀lú tilẹ̀ Colombia. Ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn jákèjádò àgbáyé láti Diamond FM Ìlọrin. Olanrewaju Ogunniyi ló níròyìn. Ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn ayélujára www.diamondfm.net tàbí kẹ́wàá tààràtà lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Diamond 88.7 FM àbí lórí YouTube Diamond FM Ìlọrin. A ó mú ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn wá fún yín lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Àwé eléyìí ò mú kí ni gbogbo eléyìí tó tún pọ̀pọ̀ ẹ báyìí náà. Àlàyé mi ò yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣàǹkan sára. Àwé àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀ ìwọ ń sàsùn péye omi àbàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mójú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù a kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ ọkàn tí òṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó má wakọ̀ bó o bá mutí bó o sì mutí ṣọ́ra láti má ṣe wakọ̀ rotí ẹ̀mí aya ọmọ àtàwọn ará ilé rẹ̀ àlọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣe ìrìn àjò wa o jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM.
ìròyìn jákèjádò àgbáyé lẹ́sìn tẹ́tí gbọ́ láti Canada mọ́dé 8.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà rí lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ni wọ́n ti gba ìṣèjọba tó ń bọ̀ nímọ̀ràn eléyìí tí ń ṣe ti ààrẹ táràlú dìbò yàn ìyẹn Ahmed Bọ́lá Tinubu láti náwọ́jà ìgbógun ti ìwà bàjẹ́ wọn dọ́dọ̀ àwọn lájọ ìjọba fún ìmúgbòrò ọrọ̀ ajé nínú ọ̀rọ̀ rẹ̀ nílùú Àbújá níbi tó ti ń sísọ lójú àbábọ̀ ìwádìí lórí ọ̀rọ̀ lákọ-lábo àti tọrọ àyíká nílẹ̀ wa fún ẹ̀ka epo rọ̀bì afẹ́fẹ́ gáàsì àti ti wákùsà. Mínísítà fọ́rọ̀ ìṣúná owó àti ààtò àpapọ̀ nílẹ̀ wa abilékọ Zainab Ahmed sọ pé àwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ó ní wọ́n sì bẹ́ẹ̀ fi sójúkò tí yóò máa tọ́ni sọ́nà bó ti yẹ nínú àwọn ètò ìjọba. Ààrẹ ilẹ̀ Ghana Nana Akufo-Addo nírètí wà pé yóò jẹ́ alága nínú àgbékalẹ̀ àwọn ìwé níta gbangba fún àwọn ètò tààrẹ Buhari ṣe lọ́jọ́ Ẹtì ọjọ́ 19 lóṣù yìí nílé ìjọba tó wà l'Àbújá. Àpilẹ̀kọ kan látọ̀dọ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ sí ààrẹ ìyẹn Malam Garuba Sehu ó sọ nínú àpilẹ̀kọ náà lónìí pé alága tó wà fún ètò tí wọ́n gbé kalẹ̀ náà Babangana Kinigbe àtàwọn àlejò míì ni wọ́n retí nínú ètò náà tó fi mọ́ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ táràlú dìbò yàn àti igbákejì rẹ̀ sẹ́nẹ́tọ̀ Kasim Shettima. Ìwé ọ̀hún ni wọ́n pàpélé rẹ̀ ní àtúnṣe orílẹ̀-èdè bí Muhammadu Buhari ṣe ń gbìyànjú láti má túntò ìrìbà ilẹ̀ Nàìjíríà ìyẹn látọwọ́ Anthony Goldman tí ń ṣe akọ̀ròyìn tẹ́lẹ̀ rí kan àti olóòtú ìwé ìròyìn tẹ́lẹ̀ rí fún Financial Times of London àti The Legacy of Muhammadu Buhari. Ilé-ẹjọ́ tribunal tó ń gbẹ́hónú ìbò ààrẹ lónìí nílùú Àbújá ti sún ìjókòó wọn di ọjọ́ Ẹtì ọjọ́ 19 oṣù yìí fún ìtẹ̀síwájú ìsájúgbọ́ tẹnu ẹni nínú ìpẹ̀jọ́ tí Peter Obi tẹgbẹ́ òṣèlú Labour Party pé tako ààrẹ tí wọ́n dìbò yàn Bọ́lá Tinubu. Onídàájọ́ Haruna Samani ló darí ilé ẹjọ́ ọ̀hún tó sì mú ọjọ́ náà lẹ́yìn táwọn igun tọ́rọ̀ kàn tí wọ́n kùnà láti fohùn ṣọ̀kan lórí àwọn ìwé ẹ̀rí máa jẹ́mi nìṣó tí wọ́n kó kalẹ̀ àtàwọn ìdí mìíràn. Àmọ́ ṣá o ń ṣe lọ̀rọ̀ dàbí eré orí ìtàgé nígbàtí ikọ̀ méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tán farahàn nílé ẹjọ́ ìyẹn alága àpapọ̀ wọn Julius Abure àti alága ikọ̀ kejì ẹgbẹ́ òṣèlú náà Lamidi Apapa eléyìí táwọn méjèèjì tí wọ́n sì wá sojú ẹgbẹ́ òṣèlú ọ̀hún kan náà ṣùgbọ́n tí ilé ẹjọ́ tribunal kọ̀ láti rí wípé ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n yọjú. Onídàájọ́ Haruna ó wòye pé tí èèyàn méjì bá fi yọjú fún ẹgbẹ́ òṣèlú kan oṣù wọ́n ní wọn kò ní ṣàkọsílẹ̀ ọ̀rọ̀ kankan nípa wọn. Ààrẹ táràlú dìbò yàn Bọ́lá Ahmed Tinubu ti tako èròǹgbà látakò rẹ̀ tẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar àtẹgbẹ́ òṣèlú PDP fún wípé kí wọ́n máa ṣàgbéjáde onítàràtà fún bí nǹkan ti ṣe ń lọ sí nílé ẹjọ́ tribunal tó ń gbẹ́hónú èyí tó sí ọ lẹ́yìn ètò ìdìbò ààrẹ. ńṣe ni Tinubu àti igbákejì rẹ̀ Kasim Shettima nípasẹ̀ ikọ̀ agbẹjọ́rò wọn eléyìí tí olóyè Wọlé Ọlánìpẹ̀kun darí ni wọ́n sọ pé ìbéèrè náà ló tàbùkù ilé ẹjọ́ tó jẹ́ alápọ̀nlé. Wọ́n wá rọ ilé ẹjọ́ eléyìí tó gbẹ́hónú ìbò ààrẹ náà láti tún tú ìbéèrè náà ká wípé kì í ṣe eléyìí tí ilé ẹjọ́ náà lè fọwọ́ sí. Ọ̀gbẹ́ni Peter Obi tí ń ṣe olùwápò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò tó rí kọjá ló ti bẹnu àtẹ́lù ṣekúpa òṣìṣẹ́ méjì kan níléeṣẹ́ ìgbàwérìnà ilẹ̀ Amẹ́ríkà àtàwọn ọlọ́pàá méjì kan ní ìpínlẹ̀ Anambra lánàá òde yìí. Ọ̀gbẹ́ni Obi nínú àwọn àtẹ̀jáde tó ṣe lónìí ńṣe ló ṣèbánikẹ́dùn pẹ̀lú àwọn olóògbé náà àti iléeṣẹ́ ìgbàwérìnà ilẹ̀ Amẹ́ríkà ọ̀hún tó fi máwọn àjọ ẹlẹ́yinjú àánú ilẹ̀ òkèrè míì tọ́rọ̀ náà kàn. Àwọn rántí pé ńṣe ni wọ́n ṣàkọlù sáwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ilẹ̀ òkèrè kan níjọba ìbílẹ̀ Ọ̀gbàrú nípínlẹ̀ Anambra lásìkò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ ìsìn ọmọnìyàn nípínlẹ̀ ọ̀hún. Ìròyìn jákèjádò àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín láti Diamond 8.7 FM Ìlọrin. A ó lọ fún ìdánudúró ráńpẹ́ lẹ́yìn náà a ó mú ròyìn láti ilẹ̀ òkèrè àti láti ẹ̀ka eré ìdárayá wa fún yín ẹ má yí kúrò níbẹ̀. Mo wà ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter
àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò àgbáyé lẹ́sìn tẹ́tí gbọ́ láti Canada Diamond 8.7 FM Ìlọrin. Ìyókù ròyìn rèé láti ilẹ̀ òkèèrè. Mínísítà fẹ́tò ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ Indonesia ọ̀gbẹ́ni Johnny Plate ni wọ́n ti náwó gan báyìí fẹ̀sùn ìwà ìbàjẹ́ eléyìí tó ní ṣe pẹ̀lú àkànṣiṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi pàdánù owó tó lé ní $500 mílíọ̀nù. Ààrẹ gbọ́ pé yín ṣe ni wọ́n mú Plate lọ sákàtà lónìí lẹ́yìn tó farahàn fún ìfìbéèrè pọ́nilọ́fún lọ́fíìsì adájọ́ àgbà lólùlù ilẹ̀ náà. Fọ́nrán fídíò kan ṣàfihàn pé ṣe ni wọ́n kó bọ̀wọ̀bọ̀wọ̀ sọ́wọ́ Plate ní bó ṣe ń kúrò lọ́fíìsì agbèfọ́ba eléyìí tó sì wọ aṣọ aláwọ̀ pínkì tí ń ṣe ìfinisáàmọ́ kan. Ọ̀gbẹ́ni Muhammad Yusuf Ate tí ń ṣe adarí ọ̀rọ̀ owó ìṣúná lọ́fíìsì agbèfọ́ba ló sọ pé ìpẹ̀jọ́ ìwà ìbàjẹ́ náà ìyẹn lọ́nà ilẹ̀ náà ní owó tíye rẹ̀ tó jẹ́ $2,619 mílíọ̀nù, $539 mílíọ̀nù àti àwọn ọ̀rọ̀ míì tó súyọ lẹ́yìn ẹ̀. Ẹ̀wẹ̀ nílẹ̀ òkèrè bákan náà àwọn aláṣẹ ní Lesotho ni wọ́n ti kéde àṣẹ ìséde ọlọ́gbọ̀nrangandan eléyìí tí yóò kọ́dé ìrìnnà àwọn ènìyàn lọ́wọ́ àṣálẹ̀ lójúnà àti ilé ìfòpin sí ìfìbọn kọluni eléyìí tí rògbòdìyàn rẹ̀ tó ń wáyé nílẹ̀ náà. Ìséde ọ̀hún ni wọ́n kàn nípa lánàá lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n ṣekú pa gbajúgbajà akọ̀ròyìn orí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ kan eléyìí tí wọ́n yìnbọn lù tó sì kópa yà ńlá bá orílẹ̀-èdè ọ̀hún. Àrí gbọ́ nínú ìwé àtẹ̀jáde ìjọba pé òfin ìséde náà ló wà fún gbogbo ènìyàn ilẹ̀ Lesotho bẹ̀rẹ̀ látago 10 àṣálẹ́ òní títí di aago 4 ìdájí. Ìròyìn lẹ́ka tìrẹ ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ilẹ̀ wa ọ̀gbẹ́ni Ladamboso ló ti gbà pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ ìṣẹ́gun tó wáyé láàrin ikọ̀ náà àti tilẹ̀ Colombia ló ti náwọ́jà ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣáájú ìkópa wọn fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA fáwọn tọ́jú orí wọn wà lábẹ́ 20 ọdún fún tọdún 2023 yìí. Ikọ̀ tí Boso ọ̀hún eléyìí tí wọ́n ti bá dé abala àṣekágbá lẹ́ẹ̀méjì látẹ̀yìnwá ni wọ́n gbéra láti àmì ayò 2-0 di àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ eléyìí tó jẹ́ ti South America náà ní Buenos Aires. Ikọ̀ tilẹ̀ wa ọ̀hún ni wọn yóò gba ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ wọn ní Mendoza lọ́jọ́ àìkú. Lẹ́yìn náà ni wọn yóò kojú ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Italy lọ́jọ́ 24 lóṣù yìí kan náà kí wọ́n tó wá lọ kojú ikọ̀ tilẹ̀ Brazil ìyẹn lẹ́yìn ọjọ́ 7 sígbọ̀hún. Kò ní jù báyìí lọ nínú ìròyìn jákèjádò àgbáyé láti Diamond 8.7 FM Ìlọrin, ṣùgbọ́n ká tó máa lọ àwọn àkókò inú ìròyìn rèé lẹ́ẹ̀kan sí i. Ààrẹ ilẹ̀ Ghana ní ọjà alága níbi ètò ìsísọ lójú ìwé tí wọ́n kọ fún ààrẹ Buhari. Ilé ẹjọ́ tribunal tó ń gbẹ́hónú ìbò tó sí ọ lẹ́yìn ìbò ààrẹ ni wọ́n sún ìgbẹ́jọ́ àkọ́kọ́ wọn síwájú gẹ́gẹ́ bí Tinubu sì tako gbígbé ètò náà jáde lóní tààràtà. Òbí bẹnu àtẹ́lu ìṣekúpani ní Anambra ó sì bá ní kẹ́dùn pẹ̀lú iléeṣẹ́ ìgbàwé ìrìnnà ilẹ̀ Amẹ́ríkà. Nílẹ̀ òkèrè wọ́n náwó gan mínísítà fẹ́tò báraẹnisọ̀rọ̀ nílẹ̀ Indonesia fẹ̀sùn ìwà àbàjẹ́. Lẹ́ka tìrẹ́ ìdárayá Boso fi ìtẹ́lọ́rùn rẹ̀ hàn lórí ìfigagbága dọ́gbandọ́gba tí Flying Eagles nílẹ̀ wa ní pẹ̀lú tilẹ̀ Colombia. Kí n tó máa lọ, ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ojú ọ̀nà afárá reluwé Jẹ̀bà tí wọ́n parí lọ́dún 1915 ló jẹ́ ojú ọ̀nà afárá àkọ́kọ́ tó so àríwá papọ̀ mọ́ gúúsù ilẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ iyebíye Diamond FM fún tòní rèé o. Gbájúmọ́ àwọn ohun tó mú inú rẹ̀ dùn tí yóò sì ṣe ìwọ àti àwọn ènìyàn tó wà láyìíká rẹ̀ láǹfààní. Fún ìròyìn ohun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín ẹ kàn sí yàrá ìròyìn wa ní Diamond FM lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526 lẹ́ẹ̀kan sí 0916 062 7526. Mukhtar Ajẹ́lọ́gbọ́n ni olóòtú ìròyìn náà.
Ọ̀lànrewájú Ògúnníyì ló ròyìn. Ẹ ṣeun o fún bẹ́ẹ̀ ṣe tẹ́tí gbọ́ ìkànnì yín eléyìí tó ta wọ́n yọ. Diamond ṣe bẹ̀bẹ̀ ẹgbẹ́ polówó